Sanya wọlé dé bàbá ṣọ́ọ̀pá kí wọlé dé ó wọlé dé bàbá fìlà lékelèké wọlé dé alára ẹfun àṣàkẹ́ ọ̀làwọ̀lú ọ̀nlọ́rọ̀ afárapẹ̀sà àfijọ́ àkèwì tó gbòde kọpa ẹni ọba ń bọ́ mo wọlé dé wẹ́rẹ́ títí láyọ̀ nígbẹ̀mí ìròdì orin ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Ọ̀tìbà ọkọ ló rán mi wá òye ọkọ ló rán mi wá òwà kórì jẹ gbó kórì jẹ tọ́ kọ́mọ máyàn kú ọkọ ló rán mi wá. Yémi àgbàlagbà oyè ló ń ṣọjọ́ bí ó Ṣakirata pé kẹ́ mo pè ọ́ sówó mo pè ọ́ sọ́lá mo pè ọ́ sẹ́tètè ní kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ òkú ọdún òsìkú ìyèdùn àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn mo ṣe. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ṣe bí wọ́n ní í ké sí èjìká tí ò já sọ ó jábọ́ tẹ bí wọ́n ní pè ń àpèkẹ́ tí ilé lọ́dún ẹni àrò pé ò lè pàgọ́ tó ṣe bẹ́ẹ̀ tó kọ́lé alárinrin àpèkẹ́ rèé adùn ló gbẹ̀yìn ọ̀rọ̀. Ẹ bá mi pè é o ẹ bá ń pè é kó mọ̀ bọ̀ kó mọ̀ bọ̀ kó mọ̀ bọ̀ lọ́dọ̀ mi àpèkẹ́ o. Bí bá ń bẹ ní yàrá ẹ kó mọ̀ bọ̀ lọ́dẹ̀ ìkúlẹ̀ lọ bá wà ní ọwọ́ kan lé wá. Happy 50th birthday to you àjànàkú kọjá mórí nǹkan fìrí bá bá pẹ́rín kápá rẹ̀rìn. Àádọ́ta ọdún kú oníkèrè mi o okú oríire àpèkẹ́ o ọmọ arẹ́sùdélé akíkanjú láàrin obìnrin ìwà tàǹlẹ̀ onífòṣì ló gbà. Àmúyangàn ló jẹ́ láwùjọ adùn ló jẹ́ fáyé ọmọ bàmí Aláàjì Sùlẹ̀mọ́nù Débáyọ̀ ọmọ bíbí inú èmi Rísíkátù kò ní fòbí rẹ̀ sáyé lọ́mọ kí ọ̀hún kọ́ ọdún ọdọọdún là ń rọ́rọ́gbọ́ ọdọọdún là ń ra òòṣà ọdọọdún là ń rọ́mọbì lórí àǹtẹ̀ níwòye àmọ́dún kí n tún rí ọwọ́ bí ìran ni lágbára ọba dání wáyé. Àpèkẹ́ o àǹsọdúnmọ́dún àwa àǹsọdúnmọ́dún àǹsọṣùmọ́ṣù àwa àǹsọṣùmọ́ṣù ire lójú owó rí ojú rẹ̀ oníríbi láéláé ìran gẹ̀dẹ̀ ìsunkún àti dẹ̀ ara òní ọ̀hán ní láéláé lágbára ọlọ́run ọba. Mọ́mọ́ Khalid mọ́mọ́ Hamzat Adékúnlé Abdullahi nǹkan ṣe ń bẹ lálàáfíà ara ṣé mo bá gbogbo wọn nílé. Olóríire ni gbogbo ọmọ tó bí wọn ò níyà bí kú àgbà o ò ní gbọ́mọ̀ gbì o ò ní gbọ́mọ̀ sí láéláé àpèkẹ́ o. Dákun mọ́ ń gbọ́ dùdùn ẹnu mi bí mo ti kó bẹ̀rẹ̀ fún ọ. Ọpẹ́ ni mo wá bá ọdún fọ́lọ́run ọba dání wáyé. Ọ̀pọ̀ ni wọ́n yọ bí yín tí wọn ò sí nílé ayé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ lójú lọ́tọ́ ti wà níwálé àṣà. Àrùn tó ṣe ó ti ṣe gbàgbèje gbogbo wọn ti lọ mo bá ọ dúpẹ́ fọ́bọ́ olórí ayé. Àpèkẹ́ congratulations ó kú oríire. Títí láyọ̀ mọ́ fi wẹ́lọ̀ orin mi ọkọ tó mọ rírì rẹ̀ ló rán mi wá bí. Ẹni bí ọkàn rẹ̀ olólùfẹ́ rẹ̀ alábàárìn rẹ̀ ló ta mí lólobó. Abdulhakeem ọmọ Adéjùmọ̀ ló ní kí ọ̀hún kí n ṣe ọ́ ní pẹ̀lẹ́. Ó ní ń bá ọdẹ pẹ̀lú àwọn bàbá tó bí ọ lọ́mọ gangan Àpèkẹ́ o. Mo rí bà lọ́wọ́ àwọn bàbá tó bí ọ lọ́mọ Ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Ọ̀tìbà. Ají ṣe bí Ọ̀yọ́ làárí Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ikú tí ń pa ọmọ tí bàbá ń dúpẹ́ àrùn tí sọ ọmọ tí ìyá ò sì gbọdọ̀ gbin ni alápàdúpẹ́ náà gòkè àwọn bàbá tó bí ọ lọ́mọ. Kò rẹ́ni bàjá owó ògiri kọ̀rọ̀ Àpèkẹ́ ṣe bí wọ́n ní kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́ Àpèkẹ́ lọ. Ṣakirata Àpèkẹ́ dákun má ṣọjá àǹjọ dẹ́rẹ́dẹ́ bàbá tó bí ọ lọ́mọ gangan. Títí láyọ̀ ńlẹ́ ọmọ òye ládùbà ọmọ ọ̀rọ̀ bá tákìtákì àtẹ́tẹ́ orí ògùn ọkọ mi
sùn tọrọ fálágbe ọmọ bí ó sí aṣọ bí ó sí èjìgbà lẹ̀kẹ̀ oríṣiríṣi ìrì làbá mọ́ rí bí kókó bí èèwo bí kù bí àgbáàrin bí kúrúnà bí ògòdò ọmọ ẹlòmíì bá bọ́ra lẹ̀ àjọ̀bọ̀ ọmọ ẹlòmíì bá bọ́ra lẹ̀ àjọ̀mọ̀dò ọmọ ẹlòmíì bá bọ́ra lẹ̀ àjọ̀gbágunugba bàbá rẹ̀ bọ́ra lẹ̀ orí mùbẹ̀ àpèkẹ́ o. àpèkẹ́ mọ́ gbọ́dúndùn ẹnu mi bí mo ti kì í ọ́dẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ títí láyé yan yìí abíǹde sọ aráàlú ọ̀yàn ọmọ rírí tí gbà sọ ọwọ́ mi ìgbà sọ rí orírí àníkí ló fò mọ́dọ̀ àmúre ọmọ Àjàní tó sọwọ́ sí ní sínàjà fínní ó tún sọwọ́ fínní níbi òkú ríro ṣé bí wọ́n l'Àpèkẹ́ àwọn òbí mọ́ mẹ́fà fẹ́yàn mẹ́fà bàbá rẹ̀ Àjàní ọlọ́gọ́rùn àpótí ó níbi ó bá wù kálukú kò mọ́ gẹlẹ́ntẹ́ lórí ìṣẹ́ olówó gẹlẹ́ntẹ́ ìwà fásì gẹlẹ́ntẹ́ ọmọ bíbí inú gẹlẹ́ntẹ́ òlé ọmọ arẹ́sùdélé oníwà táwọn pé mo bá bomi lọ ìwà tá a wù mí o ìwà tá a wù mí o mo ti ní n ò lọ ìwà tá a wù mí o Àpèkẹ́ o ayádéjùmọ̀ ó ti wá ṣọdún èyí náà kọ́ ṣe tẹ̀mí tọmọtọmọ nínú ọ̀la nínú rẹ̀ gbogbo ikú rẹ̀ ọ̀gẹ́dẹ́ àrùn fò ọ́gàdá tó bá tún dàmọ́dún kí n tún bá ń péjú sọdún mi ò nífẹ̀ẹ́ ọ̀sà wá tì mí ò nífẹ̀ẹ́ ọ̀sà wá rí lágbára ọba dání wáyé Ṣakiratu o kéèyàn ó tó pé 50 years ojú ti rí tó ojú ti rí tó ojú rẹ̀ wá ní ríbi nílé ayé ń bí Àpèkẹ́ o ajé orí rẹ̀ gbogbo ló ní kí n kí ọ̀kún pọ̀ kìkì ọ̀hún kórí owó ó níta gbangba lábẹ́rẹ́ ajílékèké onírèlẹ̀ ọ̀sìn mọ̀gá ni ọwọ́ tó bá ti ṣẹ́gun sí níjèrè ẹ̀gúsí tó ṣẹ́ onídàṣẹ́ rẹ̀lẹ̀ fọ́mọ ẹlòmíì jẹ́ pọ̀jù aburú kan wá ní ọ́ ṣe Àpèkẹ́ ibi ẹgbẹ́ ti náwó ọlọ́run níjọ́ ńlá gidi